mo lè ní ọjọ́ ọjà torí ọjọ́ ọjà náà ló bọ́ sí tí Ọ̀rúnmìlà yíra padà tó di Àmọ̀tẹ́kùn tó forí lé ilé ààfin tó jẹ́ wípé wọ́n ń tù ní wọ́n ń bẹ̀ ni. Tẹ́ ẹ bá wò ẹ ti mọ irú àwọ̀ ẹranko tó ṣe kíni tó jẹ́. Ó ní wọ́n fi máa ń sọ wípé mo pojú wẹ̀yìn kí mi rọ́bà àràbá dàmọ̀tẹ́kùn ó dèṣe ó dẹranko abìfín lára. Nípa ọdún Ìléfì nǹkan tó so mọ́ ó pọ̀. Àràbá máa ń fi àkókò yẹn àti ìgbà yẹn wúre fún gbogbo ìlú pé kí ogun má lè wọ̀lú yìí àti gbogbo àgbáyé tí wọ́n dẹ̀ máa ṣe àdúrà. Irú ọjọ́ yẹn èmi àti ọlọ́jà Ọlọ́fin Àdìmúlà àrólé odò àgbẹ̀dọ̀ fojú kanra. Èmi ni máa dúró láàfin lọ́jọ́ yẹn ká dẹ̀ máa ṣe àdúrà. Gbogbo nǹkan tí àràbá bá dẹ̀ ti sọ lọ́jọ́ yẹn lé ààfin ó ti di àṣẹ. Ní tó rọ̀ mọ́ ọdún yẹn ó pọ̀ ṣùgbọ́n ó níwọ̀nba tá a lè sọ. Lójú Ògúndádá wọn dábì àká bí àká Ọ̀yọ́ máa wú ìbẹ̀lẹ̀ ti dé bá Ọ̀rúnmìlà àtọlọ́fin àtolókun. Ó ní àjọṣepọ̀ kan tó so mọ́ bẹ̀ tó jẹ́ wípé èmi àtọlọ́fin àgbọ̀dọ̀ fi ojú kanra ní ọjọ́ yẹn. Mo lè ní ọjọ́ ọjà torí ọjọ́ ọjà náà ló bọ́ sí tí Ọ̀rúnmìlà yíra padà tó di Àmọ̀tẹ́kùn tó forí lé ilé ààfin tó jẹ́ wípé wọ́n ń tù ní wọ́n ń bẹ̀ ni. Ẹ máa rí i pé ìgbà tí àwọn olódù dé mo ní kí Ifá kí ni wọ́n dá kí ló wí ó ní ìjì ogbè ire kí ló wí ire owó ire ọmọ. Ìgbà tí Ọ̀rúnmìlà dé Àmọ̀tẹ́kùn torí pé ó bínú lọ bẹ̀ àwọn ọmọ awo ló tu Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà bá ní òun máa béèrè pé àfi tí gbogbo wọn bá dá fà kan tí fà kan bá jáde nínú gbogbo fà tó bá dá ó dẹ̀ gbọ́dọ̀ fọ́rí tí kò bá ti fọ́rí ìjà tí ń lọ tó ti bẹ́ẹ̀ ò ní bí ọdún yẹn ṣe jẹ́. Ẹ máa rí pé ìgbà tá a ṣe yẹn tán àtúnkẹ́rù wà lé ni. A gbọ́dọ̀ sọ ìtàn yẹn délẹ̀ wọn bá fi ṣàgbà wọn fi hàn ni o wọn dẹ̀ fi hàn ni lókè ìtàsẹ̀ wọn fi hàn ni lótú Ifẹ̀ o dáyé so ti yé bẹ́ẹ̀ ọdún òwúre ni ó ní èéfín yẹn ó dẹ̀ máa ń fa òjò gbọ́dọ̀ rọ̀. Àwa la ń bẹ Ọlọ́run pé kò jẹ́ ká rí ọjọ́ yẹn. Ó ní wọ́n fi máa ń sọ wípé mo pojú wẹ̀yìn kí mi rọ́bà àràbá dàmọ̀tẹ́kùn ó dèṣe ó dẹranko abìfín lára. Sọtí bẹ́ẹ̀ ẹ máa rí pé ṣé ń bọ̀ ẹkùn òun ni ó yàtọ̀ sí ti Ọ̀rànmíyàn. Orúkọ mi ni Àgbáoyè Owólabí Awódọ̀tun ọmọ Awórẹ̀ ni àràbà àgbáyé olú ìṣẹ̀ṣe.